Ìṣẹ̀ṣe and Ogboni. So what we are talking about today is the correlations between Ifa and Ogboni. Kí ni ọ̀nà wo náà gbà tó fi kí làwọn kan tó pa wọ́n pọ̀ tó jẹ́ pé tá bá wọnú Ifá a máa bá, tá bá wọnú Ògbóni a máa bá, tó dẹ̀ valid láti bí dé anywhere in the world tó jẹ́ pé ó valid. A máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti kí n tó go ọ̀nà mo kọ́kọ́ júbà àwọn ẹni wájú, mo júbà àwọn tá jọ jẹ́ ẹgbẹ́, mo dẹ̀ tún júbà àwọn tó wà lẹ́yìn mi. Ẹ jẹ́ kí bà mí ó ṣe o, ìbẹ̀yìn àgbàlagbà, ìbá gbogbo ládéládé, gbogbo lóyèlóyè mo júbà, ẹ jẹ́ kí bà mí ó ṣe. Èmi ọmọ yín náà ni Fáṣakin Ògúnòrókin. Àkọ́kọ́ náà a mọ̀ yí pé because ṣé mọ̀ pé máa ń sọ fún wa pé there are a lot of àwọn tó ń ba nǹkan jẹ́ wọ́n pọ̀ nù Ìṣẹ̀ṣe, àwọn tó ń ba nǹkan jẹ́, àwọn tó jẹ́ pórí fẹ́ǹsì náà jókòó sí but wọ́n ti wọṣọ wa, wọ́n ti múra bíi tiwa, wọ́n ti ń sọ èdè wa, àti máa nígbàgbọ́ pé they are for us but they are against us, they are against us. So òun ló fi jẹ́ pé we must continue to educate people, to enlighten people, you know. Bóyá ó ń sanwó bóyá kò sanwó, we have to continue doing it it's for the survival of our culture. And gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ẹni tó bá tí culture ẹ̀ bá ti parun, ó ti parun nìyẹn, ó ti parun. We are nothing without our culture. So ẹ̀fọ́ àwọn tá tètè join bá ṣe ń sọ àwọn kìíní lọ, tá bá ní anything tó jẹ́ question, as soon as tí bá ti done pẹ̀lú àwọn explanation mi, máa fún wa ní chance láti béèrè question. Tá bá dẹ̀ ní nǹkan tá fẹ́ hard, we also have the opportunity to hard. So bí ó ṣe jẹ́ nìyẹn. So kí làwọn nǹkan tí ó wà nù Ifá tó dẹ̀ wà nù Ògbóni? To the gifters, ẹ ṣé mo dúpẹ́ ọkùnrin tán bẹ̀. Yeah, àkọ́kọ́ n tó wà ńbẹ̀ ni pé gbogbo alámọ̀ tó ń pè ní Olúwo. In fact, Olúwo yìí gan, it should be a topic on its own tó yẹ ká dá treat fúnra ẹ̀ because it's confusing a lot of people. Ṣé rí bá ṣe ní Olúwo nínú Ògbóni la ní Olúwo nínú Ifá. Ipò tí Olúwo dẹ̀ dìmú nínú Ògbóni, the same ipò náà ni Olúwo náà dìmú nínú Ifá. Olúwo jẹ́ ẹni tó dàbí ọba nínú Ifá. Bẹ́ẹ̀ náà lolúwo dẹ̀ ṣe wà nínú Ògbóni. Olúwo náà lọ́ba, Olúwo lọ́ba nínú lédì. Olúwo lọ́ba nínú lédì. So gẹ́gẹ́ bá ṣe tún wá mọ̀ yìí pé àṣẹ Ògbóni ẹnu Olúwo ló wà. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé àṣẹ Ifá ẹnu Olúwo ló wà. Olúwo ò ṣe é rí fín, Olúwo ò ṣe é tẹ̀ mọ́lẹ̀. Olúwo ò ṣe é sọ pé súnsẹ́gbẹ́ kan kúrò lọ́nà. No, ẹ tá à ń pọ́nlé lolúwo, ẹni àpọ́nlé ni Olúwo. Bó ṣe wà nínú Ifá, bó ṣe wà nínú Ògbóni náà nìyẹn. It's a spiritual head ní ọ̀nà méjèèjì. Ẹ jẹ́ ká ṣe yẹn ní ení. So next time táwọn èèyàn bá ń sọ fún yín pé ẹ tẹfá ni, ẹ má ṣògbóni ni, ẹ sọ fún wọn pé bó ṣe wà lọ́tún ló ṣe wà lósì. Secondly, a ní tá bá mú Olúwo tán nínú Ifá, the only difference tó wà ní Olúwo Ògbóni àti Olúwo Ifá ni pé obìnrin lè jẹ́ Olúwo Ifá fúnyàn láwọn ibì kan, obìnrin ò lè jẹ́ Olúwo Ifá fúnyàn ní Ògbóni láyé. Ẹ ṣé gifter mi, ẹ ṣeun gan. So nínú Ògbóni a ní ẹni tá à ń pè ní apètùtù ọ̀nà. Apètùtù ọ̀nà, ẹni tó jẹ́ pé iṣẹ́ tiẹ̀ ní láti ṣe ìtùtù. A fẹ́ fìyàn rílé ni, a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwo ni, òun ló máa ṣe ìtùtù fáwọn èèyàn. Apètùtù ọ̀nà nífẹ̀ẹ́. Iṣẹ́ tiẹ̀ spiritual ni gbogbo iṣẹ́ tiẹ̀, kò sí anything administrative nínú iṣẹ́ apènà. Iṣẹ́ tiẹ̀ is purely spiritual. Purely spiritual ní iṣẹ́ tiẹ̀. So bá a ṣe wá ní apènà yẹn nínú Ifá àti nínú Ògbóni, obìnrin ò lè jẹ́ apènà. But nínú Ògbóni, obìnrin ní apènà tiwọn tá à ń pè ní líkà ọlọ́jà ẹyẹ. Ó ní apènà tiẹ̀ nínú yẹn, àwọn lápènà àwọn obìnrin, but apènà ọkùnrin náà ló sì supersede. So nínú Ifá, nínú àti Ifá àti Ògbóni, a rí pé apènà àwọn náà máa akọ́nilọ́gbọ́n nínú Ifá tán pè ní Òjùbọ̀nà. Iṣẹ́ tiẹ̀ wọ́n fẹ́ fọmọ awó ṣòro ni, wọ́n fẹ́ ṣe go anything, òun náà fi ń pè lákọ́nilọ́gbọ́n. Òun ló anything spiritual, òun ló máa handle ẹ̀. So ta ló ń béèrè pé ṣé DJ Chicken Ògbóni? Time question ò tí tó. So now ṣé mọ̀ pé correlation yẹn sìn ó di méjì tí mo ti point out. Now let's go to
ká lọ side ìyá àbíyè nínú lady obìnrin ni ìyá àbíyè. Bẹ́ẹ̀ náà la ṣe ní ẹni tó ń pè ní ìyá ifá nínú ifá tó jẹ́ pé téèyàn bá tẹfá òun ló máa serve bí ìyá fún yàn. In fact láwọn agbo fá kan family ìyá èèyàn náà máa ń mú ló máa ń ṣe ìyá fá fún yàn because position ìyá ló máa wà fún yàn gẹ́gẹ́ bí ti àwọn ògbóni náà ṣe ní ìyá àbíyè nínú ògbóni. Now ẹ jẹ́ ká bọ́ sí ibi àwọn ètùtù. Now àwọn ètùtù tá à ń ṣe nínú ògbóni, àkọ́kọ́ náà ògbóni níbi kan tá à ń pè ní lady. A lè fi lady yẹn wé, nínú lady yẹn a máa níbi tó yẹ pé a máa jókòó tá a máa ṣe ìpàdé tá à ń pè lápèrè, but ní àárín kan ń bẹ a máa yọ ibì kan tá à ń pè ibẹ̀ yẹn ní ilé ìyá. Ilé ìyá yẹn la ti máa ń tẹ̀yàn. Now ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bi the word títẹ̀. Gbogbo ẹ̀yin ọmọlédì mi tẹ́ wà ń bí, ẹ̀yin olóyè mi tẹ́ wà ń bí, ẹ máa dì mú o. Mo sure pé àti ṣe lecture èrè o. It's a very important lecture, very very important one. Now wọ́n ń pè nǹkan kan ní títẹ̀. Títẹ̀ yẹn ó pín sóríṣiríṣi ọ̀nà. Àkọ́kọ́ náà kó tó di pa lè máa pe ibìkan ní ilé dì, wọ́n ní láti kọ́kọ́ wá bá wa tẹ̀ ẹ́ ná. A pe gbogbo ìfà ìnáwó tó tóbi jù nù náwó ògbóni nìyẹn, ilé dì títẹ̀. A pe gbogbo àwọn àgbààgbà àwùjọ, wọ́n wá bá wa tẹ ilẹ̀ yẹn. Wọ́n á bá wa tẹ ilẹ̀ yẹn. Ìyẹn là ń pè ní pé wọ́n tẹ ilé dì, wọ́n á tẹ̀. Ó ní àwọn tó fi ń tẹ̀, ó ní tó fi ń ṣe nífẹ̀ẹ́ ń bẹ̀, ká ṣẹ́kù dínà bẹ̀ yẹn. Now ibi tó bá pè nílé ìyá ń bẹ̀ yẹn, ibẹ̀ ni wọ́n á ti máa ṣòro kán fẹ́ fìyàn rí lé. Now ṣe àgbẹ̀ correlation là ń sọ nsìn, wọ́n fẹ́ fìyàn rí lé, ibẹ̀ náà ti máa ṣe. Ó wá dàbí igbó ọlọ́fin, bí igbó fá ló ṣe rí. Ṣe àgbẹ̀ tá a bá fẹ́ tẹfá fún yàn náà, àwọn babaláwo tó bá wà live àti get nǹkan tí mò ń sọ, wọ́n máa kọ́kọ́ lọ tẹ ibẹ̀ yẹn náà kó tó gba máa tẹ̀yàn nífá. Wọ́n kọ́ lọ tẹ ibẹ̀ yẹn in the sense pé bọ́n ṣe tẹ ibẹ̀ yẹn, wọ́n á lè rin dù síbẹ̀, wọ́n á ṣe gbogbo ohun tó yẹ kán ṣe síbẹ̀, so that gbogbo ohun tó bá fẹ́ ṣe fún àwọn èèyàn tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ á lè máa jẹ́ ìtẹ́wọ́gbà, á lè máa gbogbo ìwúre wọn á lè máa gbà. Wọ́n á ti kọ́kọ́ dóná fún máa sọ pé wọ́n ní mú obìnrin dé àwọn ibì kan nínú gbódù. Ìyẹn fáwọn tó mú obìnrin wọ gbódù, wọ́n ní mú obìnrin dé àwọn àyè kan nínú gbódù. So títẹ̀ yẹn, ilẹ̀ tá a fẹ́ lò a gbọ́dọ̀ kọ́kọ́ tẹ̀, àti èyí tá a fi ń tẹ̀yàn ń fá àti èyí tá a fi ń fìyàn rí lé, títẹ̀ ni. Because àwọn òye tó ti sọnù nínú ìṣẹ̀ṣe wa ló jẹ́ káwọn èèyàn máa fi ìpè too much difference wà nù Ifá àtògbóni. Correlation wọn pọ̀ gidi, kì í ṣe tí mo lè treat tán lónìí, but máa fẹnu bá lọ tètè because mo wà on transit, mo sì ń travel lónìí. So ìyẹn dúró bẹ́ẹ̀, títẹ̀ ilẹ̀ yẹn ó dúró bẹ́ẹ̀. Now tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ tẹ̀yàn, ògbóni á sọ pé a fẹ́ fìyàn rí lé àbí a fẹ́ tẹ̀ ẹ́. Àwọn babaláwo náà á sọ pé a fẹ́ tẹ̀ ẹ́ ní fá. Ṣé ẹ rí pé correlation ti wà láǹgù yẹn? Wọ́n ń tẹ̀yàn ní fá, wọ́n ń fìyàn rí lé àbí wọ́n ń tẹ̀ ẹ́ lógbóni. Ṣé pé correlation ti wà ń bẹ̀ yẹn again. Now tí wọ́n bá tẹ̀yàn ní ìlànà ti ògbóni, wọ́n á tẹ̀ ẹ́ tán, wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ nígbà tán bá tẹ̀ ẹ́ tán tó bá jáde, olúwa á béèrè, á bí apènà léèrè pé àwọn ta ló bí nínú ilé ìyá. Wọ́n á ní lágbájá báyìí àti lágbájá báyìí ló bí. Èèyàn mẹ́ta ló máa ń bíyàn lé ìyanu kí olúwo apènà àbíyè nínú mẹ́tẹ̀ẹ̀ta ló lè bíyàn. Méjì ló máa jẹ́ o, á jẹ́ ọ̀tún àtòsì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà nífá, tán bá tẹ̀yàn nífá tán wọ́n á ní odù wo ló bí ní gbódù. Wọ́n á ní odù báyìí ló bí. Odù kinní kan lọ́wọ́ ọ̀tún, kinní kan lọ́wọ́ òsì. Ṣé ó ń jọra wọn lọ lójú wa díẹ̀díẹ̀ báyìí? Okay. So bí ìyẹn ni pé wọ́n tẹ̀yàn nǹkan bí bó ṣe jẹ́ nìyẹn. Now tí wọ́n bá tẹ̀yàn tán, tí oyè bóyá odù ló bí ni nínú gbódù ni, bóyá kinní kan ló bí, wọ́n á máa pe kinní yẹn lórúkọ kan. Wọ́n á ní kí ló nílé ẹ̀. Wọ́n á ní kí ló nílé ẹ̀. Onílé nínú Ifá, babaláwo mi ò mọ tí mò ń sọ yìí, ẹ jẹ́ ká máa kọ́ ẹ̀kọ́. Kò sẹ́ni tó mọ nǹkan tán o, bọ̀ àwọn nǹkan tó basic báyà gbọ́dọ̀ máa mọ̀. Onílé nínú Ifá, òun ni odù tó bí èèyàn náà ń pè lónílé èèyàn. Because onílé tó bí mi sìn á yàtọ̀ sí onílé tó bí Ọbàtásà, á yàtọ̀ sí onílé tó bí Sàrùnmí. Ìyẹn nínú Ifá, onílé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ̀ nínú ògbóni, onílé kan ni gbogbo wa ní tá à ń sìn, which is Àbẹ̀ní Ẹ̀dán.
òun ni onílé gbogbo àwọn láti máa pè ní onílé mi ògbódù ọ̀rà kànnàkànnà àbójúlágbárí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So onílé yẹn ni mo fẹ́ ká highlight pé onílé tèmi inú fáǹsì onílé Ifá tó bí èmi olórúkọ tó ń jẹ́ Ifá tó bí èmi Ifá tó bí oníkálùkù wa àti tẹfábìnà ní orúkọ tó ń jẹ́ bọ̀ nínú ògbóni onílé kan ni gbogbo wa ní. Onílé yẹn is another correlation tó tún jọra wọn tá a tún fi ń wéra wọn ni nínú ògbóni. Ẹ ṣé mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi, ẹ jọ̀ọ́ má bínú mi ìfẹ́ wà distracted ni. Ẹ ṣé gan àbọ̀rúbọ̀ yẹ o gbogbo àtọ́ everybody o ẹ ṣeun gan. So ìyẹn náà ó tún dúró bẹ́ẹ̀. Now bí wọ́n bá wá tẹ̀yàn tán nínú gbódù àbí wọ́n tẹ̀yàn tán nínú ilé ìyá tí wọ́n fi rí lé, orò fátítẹ̀ ó wà equivalent sí orò lé rírí. Orò téèyàn ṣe téèyàn fi ń di babaláwo àti orò téèyàn ṣe téèyàn fi ń di ògbóni. Now tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tán tí wọ́n tẹ̀yàn tán, wọ́n á wá sọ pé nǹkan kan wà tí wọ́n fẹ́ ṣe tó jẹ́ nǹkan tó ṣe pàtàkì. Wọ́n á ní kí nìyẹn? Wọ́n á ní wọ́n gbọ́dọ̀ bọ orí. Wọ́n ti tẹ̀ tán ọ̀tọ̀ nìyẹn dá dúró sí o, kò papọ̀ mọ́ nǹkan kan míì. Wọ́n tẹ̀ ní títẹ̀ dá dúró fúnra ẹ̀ ní o. Ṣé mọ̀ èèyàn lè decide láti lọ rí léèsì pé kó dẹ̀ rí lé tán kó sọ fún òun tí ready láti bọ rí, ó possible. Bọ̀ béèyàn bá rí lé tán tí ò bọ rí, kò wà less of ògbóni ògbóni lòun náà. Ó ti rí lé, wọ́n ti tẹ̀ kò bọ rí ni. But ẹ rí pé nínú Ifá orí bíbọ ṣe pàtàkì gan. Béèyàn bá ṣe gbogbo orò orílẹ̀ nǹkan kan tán wá ní lọ bọrí ẹ o. Gbogbo tá a dẹ̀ ń ṣe inú ilé náà tá à ń ṣe tí ẹ̀ bá ń tẹfá náà tí wọ́n á sọ pé kán pa ẹlẹ́dẹ̀ kán pa gbá kán pa wo, wọ́n fi ń bọrí ẹ̀ náà ni. Ṣẹ̀pá àwọn á kó àwọn èèyàn lẹ́nu jọ ni. So bí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tán, orí bíbọ yẹn ó jẹ́ nínú gbogbo concept Ifá orí bíbọ ní agbára gan. Gbogbo ní náà ṣe rí nìyẹn. Orí bíbọ. Wọ́n tẹ̀ máa ń sọ̀rọ̀ kan wá orí má ṣe mí ní òpó ilé arẹrù má sọ̀, ó wà nù àrò ògbóni. Má ṣe mí lópó ilé arẹrù má sọ̀. Ẹni tí ò bá ti bọrí kò lè ṣẹrù ẹ̀ kalẹ̀, ẹrù tó rù yẹn kò lè sọ kalẹ̀. So wọ́n á bọrí fún aṣọ ẹrù kalẹ̀. Nínú nǹkan ọ̀bọrí ṣe mọ̀ pé nínú Ifá náà orí bíbọ ṣe pàtàkì. Correlation kan tún nìyẹn tábàárẹ̀ tó bá ń jọ́ tiẹ̀ kalẹ̀ o. Now nínú ìbọrí yẹn wọ́n á ní kán lọ ní ìgbín, wọ́n á ní kán lọ ní pẹ́pẹ́yẹ, wọ́n á ní kán lọ ní ẹyẹ awó. Of course ó lédè tó gbóni fi ń pe gbogbo àwọn kinní yìí o. Wọ́n á ní kán lọ ní ẹyẹ awó, ẹyẹ ẹtù. Wọ́n á ní kán lọ ní ìjàpá. Wọ́n á ní kán ní gbogbo tẹ́nu ń jẹ. Wọ́n á ní kán ní àgùntàn. Generally gbogbo ní ṣe ń bọrí nìyẹn. So orí bíbọ yẹn ó ṣe pàtàkì. In fact owó orí bíbọ gángbà mi máa ń jowó lé rírí lọ. Ìyẹn náà ó dúró sápá abẹ́hùn nínú àwọn correlations yẹn nìyẹn. Now going further, tá a bá wá di ògbóni tán àbí a di babaláwo tán, ó ní nǹkan kan tá a máa ṣe, ó ní nǹkan kan tá a gbọdọ̀ máa ṣe tó wà required of us láti mọ̀ pé ẹni yìí bona fide babaláwo ni. Ìyẹn là ń pè ní ọ̀sẹ̀. Wọ́n á ní kí àwọn babaláwo á máa gbọ̀sẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ ni wọ́n ń gbọ̀sẹ̀ tiwọn láwọn babaláwo ọ̀sọ̀ọ̀sẹ̀ ni. Wọ́n ti ní ọ̀sẹ̀ Ifá. Àwọn ògbóni náà ní ọ̀sẹ̀ tiwọn tó ń gbà. Ṣé ẹ tún ti rí pé another correlation tún nìyẹn. Going further, bí babaláwo bá gba ọ̀sẹ̀ níbi tí nǹkan bá ti normal, tó yẹ babaláwo tó ń bá yàn gbọ̀sẹ̀ ó nífẹ̀ẹ́ sí téèyàn ń ṣe, ó dẹ̀ nífẹ̀ẹ́ sí yàn dáadáa, wọ́n á máa dá Ifá lọ́sẹ̀ Ifá láti mọ kí ni tó yẹ káwọn ṣe fún ẹni tí ọ̀sẹ̀ tó ń bọ̀ àfi dáa fún. Nínú ọ̀sẹ̀ ògbóni ṣe hàn pé à ní ọtí, à ní omi, à ní epo, à ní gbogbo tẹ́nu jẹ, à fi gbọ̀sẹ̀ nínú Ifá, à fi bọ́ fá wa. Bẹ́ẹ̀ náà ní lógbóni a máa fi bọ nílé. Tá bá ṣe bẹ́ẹ̀ tán à wá lọ ní wọ́n á ní obì náà fi ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ onílé. Obì tí mo rà sọ lérèfé yìí ó díìpù gan o, obì tí mo rà mẹ́nu báyìí o. Torí apènà wọ́n ń gbójú, wọ́n ń gbówọ́ jura wọn lọ, wọ́n ń gbòfin, wọ́n ń gbèdè jura wọn lọ. Tó bá pàdé apènà tó ń lé fiṣẹ́ rán, tó bá bẹ́ẹ̀ gbọ̀sẹ̀ lóṣù kan lásán, wàá rí yàtọ̀ nù ayé àfi tó bá ya láìmoore lókù. Torí pé obì yẹn ni wọ́n rán sí onílé, òun náà fi ń gbóhùn onílé, náà fi mọ ohun tó nílé ń fẹ́, ohun tó nílé ń sọ. Wọ́n á da obì. Tó bá ti da obì, ìgbà míì tó bá jẹ́ ẹni tó jẹ́ pé bó ṣe ń dáfá ló ń gba ọ̀sẹ̀ yá, wàá wá rí i pé àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ tó máa yàwọ́ gan lẹ́nu. Ó lè jẹ́ pàlà tó ti lá,
ó lè jẹ́ pàpẹrẹ tó ti rí tẹ́lẹ̀ ìgbà tó máa fi máa bẹ́ẹ̀ gba ọ̀sẹ̀ yẹn báyìí á kàn gbé jáde fún ẹni ní tó ti ṣẹlẹ̀ sí mi many times mo dẹ̀ ti experience tó ṣẹlẹ̀ sáwọn many times ni á kàn gbé kinní yẹn jáde ni bó ṣe wàá máa ń jà bó ṣe dá tẹ́lẹ̀ ẹnu fa ó lè sọ pé kó lọ bọ̀gún ó lè ní kó lọ bọ ẹgbẹ́ ó lè ní kó lọ bọrí ẹ ó lè ní ìgbà mi ò rẹ̀ sọ pé àlàáfíà ní fún ẹ kó òun rí nǹkan kan fún ẹ òun rẹ̀ ní problem pẹ̀lú ẹ kó kàn gbọ̀sẹ̀ kó dẹ̀ máa lọ ni wọ́n á dẹ̀ wúre fún ẹ bí wọ́n ṣe ń gbọ̀sẹ̀ yẹn bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń ṣe nínú Ifá tí wọ́n ṣe ń gba tí wọ́n ṣe ń dá Ifá ọ̀sẹ̀ tí wọ́n ṣe ń ṣe ọ̀sẹ̀ nífá tí wọ́n fi ń sin Ifá ní ọ̀sọ̀ọ̀sẹ̀ wọ́n ṣe ń ṣe nìyẹn another correlation tún nìyẹn bá a ṣe wá ń dá Ifá lọ́sẹ̀ Ifá bẹ́ẹ̀ ló bí ṣe ń sọ̀rọ̀ nínú ọ̀sẹ̀ Ògbóni ní tí mo fẹ́ ká dìmú nìyẹn òbí bá sọ̀rọ̀ fún ẹ bígbà tó lọ dáfá nìyẹn tóbi bá sọ̀rọ̀ fún ẹ ní tó bá sọ wá bá bẹ́ẹ̀ ni bó bá jẹ́ pé ó ní kó lọ fi gbín bọrí kó lọ sí bá kó lọ ṣàwó kó lọ fẹ́ ẹja àrọ̀ bọrí kó lọ sí ó lè jẹ́ torí ọ̀tá á ní kó lọ fi ẹja àrọ̀ bọrí kó lè jàbọ́ lọ́wọ́ àwọn ọ̀tá ẹ ó jẹ́ pé torí àìsàn ó lè ní kó lọ fi jàpá bọrí kó má bàa ṣàìsàn ó lè ní kó lọ fẹ́ yẹtù bọrí torí kápá yìí má bàa ká ẹ lóríṣiríṣiríṣiríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ tí wàá dẹ̀ bá bẹ́ẹ̀ nígbà tó bá ṣe fún onílé so bí àárín yẹn bó ṣe jẹ́ nìyẹn now moving further àwọn oyè kan wà tí wọ́n ń jẹ nínú Ifá tó jẹ́ pé bẹ́ẹ̀ náà ṣe ń jẹ nínú Ògbóni for example irú ẹ̀ tá a pè ní àràbà tán bá sọ pé fìyàn jẹ àràbà Ògbóni nínú lédì nínú ẹ̀ ní pé àbí tán fi jẹ àràbà Ògbóni nínú ìlú nínú ẹ̀ ní pé kò sẹ́ni tó tún ju ẹnìyẹn lọ mọ́ ó ju Olúwo lọ ó dàbí bàbá ọba ni ó ju Olúwo lọ so same thing nínú Ifá tán bá sọ pé èèyàn kan jẹ́ Olúwo ìlú báyìí tán bá sọ pé ẹnìkan jẹ́ àràbà ìlú báyìí àràbà yẹn àtolúwo àwọn lè sẹ́ni tó àwọn lè sáré sọ pé ẹnìkan báyìí ló jura wọn lọ because oyè ńlá ni oyè àràbà ẹni tó ti igi tán pè ní igi àràbà ṣe àwọn pé igi tó tóbi ni now moving forward bá a ṣe ń kọ́ Ifá bá a ṣe ń kọ́ Ifá akọ́ èjìogbè sọ pé kinní kan akọ́ yẹ̀kú méjì sọ pé kinní kan bẹ́ẹ̀ la ṣe máa ń kọ́ àrò àti ìtọ̀nà Ògbóni òun ni wọ́n fi máa ń sọ fún yẹn pé aṣawo má kéde ẹ̀rù awo ní í ṣe gẹ́gẹ́ bí Ifá kan náà ṣe sọ ọ̀kànràn yẹ̀kú ó ní babaláwo tó kọ́fá tí ò mọ̀ bó gbà ó pàdánù ara ẹ̀ so bẹ́ẹ̀ náà la ṣe ń kọ́ èdè nínú Ògbóni èdè tí Ògbóni ń sọ nígbà wáṣẹ̀ òun náà ń pè ní ohùn fẹ̀ ẹ lè rí kí babaláwo kí Ifá kó po ohùn fẹ̀ láyé àṣírí yẹn ò sí lọ́wọ́ babaláwo ní jíǹdí lọ́jọ́ kìíní àná Ọ̀rúnmìlà àti ọ̀rọ̀mọ̀dìmọ̀dì àwọn náà kọ́kọ́ jọ Ọ̀rúnmìlà ń pè àyájọ́ Ifá ń pè asán ọ̀rọ̀mọ̀dìmọ̀dì ń pè ohùn fẹ̀ ju gbogbo tó kù lọ láyé yìí ohùn àwọn àgbàlagbà ni ohùn fẹ̀ ohùn tó tàjùlé ọ̀run wá ni ohùn tipẹ́tipẹ́ ni ọ̀rọ̀ tipẹ́ bí yẹn bá gbóhùn fẹ̀ sétí gan mọ̀ pé òun gbọ́ nǹkan sétí ó ju àyájọ́ lọ ó ju asán lọ ó ju ògèdè lọ ó ju gbogbo àwọn nǹkan tó kù lọ babaláwo tí ò bá ṣe because ṣẹ́rí this is how I say it bí ìgbà tí Olódùmarè tó divide knowledge yẹn ó pín sí méjì ó fi àwọn ìlàjì ẹ̀ sínú Ifá ó fi ìlàjì ẹ̀ sínú èmi ní Ògbóni ni èmi ní Awọpa ni nǹkan kan ni tó tó ìbáyé o èmi gbogbo àwọn yẹn ó fi tó kù sọ́wọ́ tiwọn tó rò pé tí gbogbo ẹ̀kọ́ yẹn bá wà lójú kan ṣoṣo àwọn tó bá wà lọ́wọ́ wọn lè ba nǹkan jẹ́ tó bá wù wọ́n so ó pín that's the way tèmi ṣe rí o the way I see it now bá a ṣe wá ń kọ́ Ifá tá ń kọ́ ògèdè nínú Ifá tá ń kọ́ asán nínú Ifá tá ń kọ́ àyájọ́ Ifá bẹ́ẹ̀ la ṣe ń kọ́ ohùn fẹ̀ nínú Ògbóni ṣé ìyẹn náà ẹ tún ti dìyẹn náà múnú àwọn correlation tó wà ń bẹ̀ ok àrò àti ìtọ̀nà ṣe mọ̀ àrò Ògbóni orin ni ó wá wà synonymous pẹ̀lú ìyẹ̀rẹ̀ Ifá ẹ mọ̀ pé babaláwo àwọn babaláwo kan wà tẹ́ pé iṣẹ́ tí wọ́n nínú àwùjọ awo ni pé káwọn sún yẹ̀rẹ̀ bí babaláwo ṣe ń sún yẹ̀rẹ̀ l'Ògbóni náà máa ń fa àrò àwọn aláwọ̀ ń fa àrò àwọn kan wà tán ń pè ní ìgámù nínú Ifá àwọn yẹn máa ń lùlù àwọn ló máa ń lùlù Ifá mi ì sọ̀rọ̀ gángan o àwọn ló máa ń lu àwọn ìlú gbogbo ìlú ìyá lu nǹkan kan tán máa ń lu àwọn ló máa ń lu bẹ́ẹ̀ la ṣe ní àwọn tó máa ń lu àgbá nínú lédì because music is over important sí both sides ni wọ́n fi máa ń pe ìyá kó rọ̀ wá wọ́n á pe gbogbo àwọn tó ti lọ kán rọ̀ wá wọ́n á fi charge atmosphere nínú lédì ọ̀pọ̀lọpọ̀ odù Ifá gan wà tó make mention tó sọ̀rọ̀ nípa
àgbà lédì bàbá lẹ́gbàá ẹ̀ má gbẹ̀yìn lágbà lédì ń dún nǹkan ńlá làgbà lédì ìyẹn náà tún wà láyé tiẹ̀ á máa sọ̀rọ̀ nípa ẹ̀ létà bọ́nú àwọn correlation yẹn inú ẹ̀ náà ni ìyẹn wà tó jẹ́ pé bí babaláwo ṣe ń sun ìyẹ̀rẹ̀ fá tí wọ́n ń kọrin tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ náà ni wọ́n ń fa àrò nínú lédì nínú àwọn correlations wọn òun náà ni gbogbo ẹ̀ wà. So tá a bá bẹ́ẹ̀ ṣe wá ń wo gbogbo àwọn ìtàn fáì gbogbo ìtàn tó wà nù fá ẹni tó bá jẹ́ awo tó ṣàwò ògbóni dáadáa wá gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn fá àti ìtàn ògbóni wàá máa rí i pé similarity pọ̀ nú ẹ̀ gan similarity pọ̀ nú ẹ̀ téèyàn bá kọ́ kini ṣe ìṣe pé bíbà tó yẹ pé bí okay let me give you an example bí version àwọn story Christianity àti story Islam ṣe àpé nínú gbogbo religion tó wà láyé àwọn story méjèèjì yẹn máa ń súnmọ́ra wọn gan wọn ní Abraham ní Ibrahim Joseph ní Yusufu kíní kan ó máa ń súnmọ́ra wọn bẹ́ẹ̀ náà ní ti ògbóni àti Ifá ṣe rí because it continues to baffle me reason tí àwọn èèyàn kan tí wọ́n ṣe yọ ti ògbóni sọ́tọ̀ tí wọ́n yọ ti Ifá sọ́tọ̀ pé wọn lè jọ ṣe ẹni tó bá ṣe Ifá ò gbọ́dọ̀ ṣògbóni ó máa ń ṣọ́ọ̀kì mi dọ́là I will never understand the reason I will never because ẹ̀kọ́ tó yẹ kéèyàn lọ kódà àwọn òdùfà kan wà kò ní yí ẹ dáadáa àfìgbà tó bá ṣògbóni let me give you an instance àwọn olóògbóni wà tán ṣògbóni dáadáa pé tán bá ń bá mi sọ ọ̀rọ̀ nípa àrò àti ìtọ̀nà ògbóni báyìí mo máa ń rẹ́rìn ni àní kí ló ń pa ẹ̀rìn náà mo kàn máa ń rẹ́rìn torí màá rí pé owó tán sọ yẹn kò yé wọn dáadáa káná ṣe babaláwo ni kò bá yé wọn jù bẹ́ẹ̀ lọ same thing náà babaláwo bá ń sọ àwọn ọ̀rọ̀ kan màá kàn máa rẹ́rìn láàrin wọn ni mi ń dá wọn lóhùn because tó bá jẹ́ pé àrò ògbóni yí àwọn náà dáadáa ni story yẹn ó máa yí wọn wá rí the whole complete picture láti ibẹ̀ yẹn so bí gbogbo àwọn correlation yẹn pọ̀ mo kàn fẹ́ rọra dẹnu dó ń bí just in case if any of us has any question to ask ká lè béèrè question then you can call it a day then you know amale tún fix another day to continue ṣe understand so ẹnìkan làwọn ò lis ten good I don't know me or boya anybody ń record ẹ̀ ṣá if they are recording it you can always catch up on my YouTube channel you know ẹ ṣáà subscribe to YouTube channel mi gbogbo àwọn kan tí mò ń sọ most of them I'm still going to make a proper video about them this is just live to engage ṣe mọ I'm still going to make a proper video and then drop it on my YouTube so don't worry about that. Yeah, just get to my YouTube channel, Dr. Fashakin Fashegun. Go rocking on YouTube. Just type Dr. Fashakin Fashegun. Ẹ máa rí mi ńbẹ̀. So bí àwọn correlations yẹn bó ṣe wà lọ nìyẹn nínú àwọn myths tá gbọ́dọ̀ debunk ó ní pé Ògbóni they are evil, Ògbóni they are terrible, Ògbóni they are people you should run from, Ògbóni they hit people, Ògbóni they consume people. Àwọn old story ni gbogbo àwọn ilé kò túbọ̀ máa trigger wa mọ́ ibi tá a bá dé yìí the same way tá a ṣe ń pariwo she is not Satan the same way tá a ṣe ń push fún pé kí káwọn yẹn accept Ifá bẹ́ẹ̀ la ṣe gbọ́dọ̀ máa push pé ká accept Ògbóni náà wọ́n ní láti accept wọ́n láti normalize ẹ̀ gbogbo àwọn principle tó wà nínú Ifá o gbọ́dọ̀ ṣe bí àwọn gbogbo àwọn principle yẹn náà ló wà ní Ògbóni ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa èèwọ̀ ṣẹ́gun sọ fún wa pé onílé kan ní gbogbo wa ní nínú lady onílé yẹn òun náà ni onílé yẹn náà ló máa fúnyàn léèwọ̀ ṣe get báyìí same way táwọn babaláwo náà ṣe ń sa èèwọ̀ l'Ògbóni náà ń sa èèwọ̀ same way tí àwọn babaláwo ṣe máa sọ fún yín pé àwọn igi báyìí ẹ má gé wọn nígbó ẹ má lù wọn bẹ́ẹ̀ làwọn náà ní igi tá àgbọ̀dọ̀ gé tá àgbọ̀dọ̀ lò l'Ògbóni àwọn ẹranko báyìí ẹ má pa wọn ẹ má jẹ wọn àwọn náà láwọn ẹranko tá àgbọ̀dọ̀ pa tá àgbọ̀dọ̀ jẹ l'Ògbóni etc àwọn code of conduct àwọn principles tí yẹn live by àwọn gbogbo ẹ̀ báwa náà ṣe ní àwọn èèwọ̀ nìyẹn èèwọ̀ tó ṣe pàtàkì náà nínú àwọn correlation wa náà lè wọ́ wà nínú Ògbóni bí hierarchy ṣe wà nínú Ifá tí yẹn gbọ́dọ̀ máa respect ara èèyàn bí hierarchy ṣe wà nínú Ògbóni náà ní tí respect gbọ́dọ̀ máa wà so correlation yẹn pọ̀ nínú Ògbóni àti Ifá there is so many correlations tó yẹ pé a lè sọ pé ká máa segregate ẹ̀ educated mojuba àgbà oyè compliments baba so correlations yẹn pọ̀ tẹ́ pé a gbọ́dọ̀ máa segregate yẹn eléyìí a fẹ́ ṣe eléyìí a fẹ́ ṣe eléyìí ẹ gbọ́dọ̀ ṣe no the same àwọn ètùtù in fact mo believe yìí pé àwọn ètùtù tán ṣe fún yàn ní Ògbóni gan àwọn ètùtù tó wà very important ni welcome jare bàbá mi long time man you know àwọn ètùtù tó wà very very important ni ó kàn jẹ́ pé ṣe mọ̀ àti babaláwo wọ́n máa they will preach
ẹ mọ̀ á preach calmness fún ẹ má jà má ṣe gbá má ṣàwò ògbóni lè kọ̀yà ṣe understand ògbóni lè kọ̀yà gbogbo tí babaláwo ti máa ní àkáfọwọ́ lẹ́rán ká máa wọ̀n ògbóni máa ní irú kíní kò fìtì ìlú wa àwa ò gbà. So mo rò pé no àwọn differences díẹ̀ tó kàn wà nínú ẹ̀ but there is so much correlation bí èèyàn bá fọwọ́ òkun lélẹ̀ nínú in fact now let me now tell you the funniest thing ìlédì ní ọdún ìlédì gbọ́dọ̀ dáríjọ kánjọ dáfá ọdún that is how important Ifá is to them. Wọ́n á gbáríjọ wọ́n á jọ dáfá ọdún tí wọ́n bá rí àwọn àpẹẹrẹ tí ò dá nínú ìlédì wọ́n á gbáríjọ wọ́n á dá Ifá lórí ẹ̀ that's how much they believe in Ifá nínú ìlédì. So ibi tí bífá ṣe wá di ọ̀tá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo bí ògbóni ṣe di ọ̀tá ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo I will never understand it because láti bàtẹ́ mi ti dé inú ògbóni o wọn kò yan Fá kéré rí tí nǹkan kan ò bá ti yé wa báyìí a máa pe babaláwo ni but the good thing is láwùjọ ògbóni so many people ló wà láwùjọ ògbóni tẹ́ pé oníṣègùn babaláwo nǹkan eléégún ọlọ́sàn-án onígunnukó everybody is there ẹlẹ́gbẹ́ everybody is there láwùjọ ògbóni. It's something that it brings everybody together. O lè má kọ́ Ifá but at least tó bá wà ní ògbóni wà á kọ́ èdè ògbóni so you know one or two things tẹ́ pé o lè ṣe. So bí àwọn correlations yẹn ó pọ̀ gan. I just want us to just kind of mention lérèfé. So if you have any question you can put it in the okay ẹnìkan ti bèrè àwọn questions kan but I think I have missed out on them. If Aloma is there Sarumi if you are there please ẹ ju àwọn questions yẹn sókè so that we can just please can one join Aborigine and also RF of course àti sọ yẹn tẹ́lẹ̀ àti lórí last life wa pé you can àwọn RF wọ́n lè ní reservations about ti ògbóni ìbílẹ̀ they might have reservations but if you consult with whoever your olúwo is and whoever your anchor is I'm sure but lógbóni ìbílẹ̀ ti wà o ẹ̀rù òbodò kò sẹ́ni táwa ò gbà o kò sí ògbóni ò ní problem pẹ̀lú where you belong to. Tell us the difference between ohunfẹ́ àyájọ́ and ọ̀fọ̀. ohunfẹ́ ògbóni ló lo ohunfẹ́ àwọn àgbàfẹ́ ló ní ohunfẹ́. I also had a funny thing that Oduduwa started ògbóni and not Ọ̀rúnmìlà. Oduduwa started everything. Educated stream Oduduwa started everything because actually ṣe hàn pé nígbà tí Ọbàtálá sùn lọ́jọ́ kìíní àná Oduduwa ló gbé àpò ìwà tó wá tẹ ilé ayé. So Oduduwa actually started everything. It was Oduduwa. Some people said it was Ọ̀rúnmìlà. As I always say, nobody was there. I was not there. My father was not there. It was not written down. So it's hard to say any buy ló wá dálé ayé but according to àwọn sources àtàwọn stories tèmi ti gbọ́ Oduduwa òun àti Ọbàtálá àwọn náà jọ rìn ìrìn àjò yẹn ìgbà tí ilé ayé dàrú tó di rúdurùdu náà ṣẹ̀ṣẹ̀ wá ránṣẹ́ pé Ọ̀rúnmìlà nínú story ògbóni o ṣẹ̀ṣẹ̀ wá ránṣẹ́ pé Ọ̀rúnmìlà pé kọ́ Ọ̀rúnmìlà kó wá tún ilé ayé tó. So yeah that is my response to that baba mi. So someone asked about Ogboni Alaje. Ogboni Alaje is another version of Ogboni pọ̀ oríṣiríṣi Ogboni wà. Okay, so someone has been asking about the difference between ohunfẹ́ àyájọ́ ó dàbí bí kán máa tap into nǹkan tó ti ṣẹlẹ̀ láyé ìgbà kan máa fi command nǹkan into presence. Ṣé understand this? Bíi pé ká sọ pé lọ́jọ́ kìíní àná nígbà tí kìíní kan ṣe kìíní kan wọ́n jà títí ó wá domi ó yá domi ṣọ́rọ̀ mi yé yín sí àyájọ́ ìgbà tí wọ́n fi history command nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ni ṣe gẹ́ẹ̀tì báyìí ọ̀fọ̀ gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí lọ fọ̀ kò sí gbé ẹ bá kàn fi nǹkan kan pé adùn nígbẹ̀yìn ewúro ọ̀fọ̀ nìyẹn ìwọ náà orí ẹ ti pé o ti mọ̀ pé normally téèyàn bá fi ewúro sẹ́nu ó máa padà dùn náà ni dídùn kì í tán lọ́rọ̀ oyin ọ̀fọ̀ ni gbogbo yẹn so ògbóni gbogbo ọ̀rọ̀ tá à ń sọ lògbóni ń pè ní ọ̀fọ̀ gbogbo ọ̀rọ̀ téèyàn bá ti ń sọ báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ ògbóni á sọ pé ọ̀fọ̀ tó fọ̀ yẹn ó correct ọ̀fọ̀ tó fọ̀ yẹn ó wrong so ọ̀fọ̀ gbogbo téèyàn bá ń sọ lógbóni ọ̀fọ̀ ni. Now ohunfẹ́ lágbára gan ohunfẹ́ sínwó ohunfẹ́ rin òwò ohunfẹ́ yàwèrè Ọ̀rúnmìlà gan gbóhunfẹ́ gan nǹkan ṣe ohunfẹ́ yàwèrè gan ó máa ń láwọn téèyàn máa ń jẹ tẹ́lẹ̀ ẹkùn kéèyàn tó lè máa pọ̀ ohunfẹ́ ó máa ń láwọn ẹ̀kọ́ téèyàn máa ń kọ́ kéèyàn tó lè máa pọ̀ ohunfẹ́ ẹni tó bá ti ní ohunfẹ́ lọ́wọ́ ẹ máa rí pẹ̀lú wọn nílò òrùka wọ́n kàn lè jí ní wà ní nǹkan máa sọ pé àwọn ń lọ jagun ohun náà gbójúlé tán bá ń sọ tó bá ti ń gbọ́n tán ń sọ sétí nǹkan sí ẹ nìyẹn lọ́pọ̀lọpọ̀ gbà ohunfẹ́ ó máa sábà ń fi jà ni then ohunfẹ́ náà ó tún wá wà
lọ́wọ́ yìí pé wọ́n tún máa fi communicate deeper level of communication tún lóun fẹ́. Ok, ẹ jẹ́ kí n fún wa ní one sharp example. Bóyá bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́sìn kólógbòní kan wá béèrè pé kí n gbé òun sí live, bóyá kí n ti wá máa sọ àwọn ọ̀rọ̀ tó deep tí ó yẹ kí n sọ online, kó wá sọ òun sí mi pé kúlúkúlù ṣẹ́. Tèmi bá gbọ́n tó sọ láàrin yẹn pé kúlúkúlù ṣẹ́, ṣe hàn pé yẹn ń sìn kò ní yé everybody. A ní kúlúkúlù ṣẹ́, èmi náà wò pé màá wá rántí àyájọ́ yẹn lọ pé owó aláǹtakùn já pàtì. Òun á wá sọ fún mi, á ní kí tayé gbé tayé, èmi náà dá ló máa ní kí tọ̀run ó gbé tọ̀run. Ṣe hàn pé bó ṣe sọ̀rọ̀ fún mi yẹn ó ti sọ fún mi pé kí n ṣiṣẹ́ kó dínà gbogbo ọ̀rọ̀ tí mo sọ yẹn pé kí n pamọ́nú. Sọ̀rọ̀ mi yé yín sìn. So òun fẹ́ nìyẹn, òun fẹ́ ó wà organized, ó deep gan, bọ́ òun fẹ́ yà wèrè gan tí ó bá jẹ́ pé torí ẹ̀ nínú highest ọ̀nà tán lè fún yẹn lẹ Yorùbá láyé ìgbà kan pé ẹni tó kẹ́kọ̀ọ́ òun nìkan sọ pé àgbà afẹ́ ni. Nínú Ògbóni wa ní kẹ̀nẹ́kẹ̀nẹ́ àgbà afẹ́, tán bá pè wọ́n tán wá ní malẹ̀, àwọn yẹn ti di malẹ̀ sílé ayé, àwọn àgbà afẹ́ kò sí tán lè sọ into existence. Then òye máa ń yé wọn gan, wọ́n gbọ́n tí ẹranko ń sọ, wọ́n gbọ́n torí wọ́n ti study, wọ́n ṣe mọ̀ wọ́n ní wọ́n lè ní afakafakan ó ní tán máa sọ pàdé ẹ̀mẹ̀ yẹn, wọ́n lè ní ṣe mọ̀ èdè yẹn pọ̀, ẹ má jẹ́ kéde gùn mí kí n má máa sọ tí ò yẹ kí n sọ. How could the wife enslave our forefathers? Adóhùn fẹ́ wọ́n lóhùn fẹ́ lóòótọ́, but n tó ṣẹlẹ̀ ni pé ṣe mọ̀ pé wọ́n ní alágbára má mèrò bàbá ọ̀lẹ ni. There was no love, my brother, there was no love. Ṣe get? There was no love. Kò sí love. We had all this power but there was no love within ourselves. So àìsí love yẹn ó ti jẹ́ káwọn èèyàn máa dalẹ̀ àwọn ọmọlẹ̀, ó ti jẹ́ káwọn èèyàn máa ṣe mọ̀ nígbà tó jẹ́ pé òkè mo mọ̀ pé òòṣà ìdílé wa ó máa ń protect everybody kìíní kan. Òòṣà yẹn tí n bá fẹ́ mú ẹ̀gbọ́n mi àbí fẹ́ mú àbúrò mi kí n kọ́kọ́ ba òòṣà yẹn jẹ́. So àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí lọ fòòṣà léèwọ̀ jẹ́ ṣe get báyìí, wọ́n dẹ̀ máa ń dalẹ̀ láàrin ara wọn. Àwọn ṣe ẹ wo awóṣòro ṣe o, ẹ má jẹ́ atanra wa o. Reason tó pọ̀lọpọ̀ babaláwo ò dẹ̀ ṣe ṣùgbọ́n ní dòní ni pé awóṣòro ṣe. Tí ẹ bá ṣe awo mi tó ti yẹ kéèyàn ṣe awo, awo ṣòro ṣe gan. Òfin tán máa fún ẹ máa pọ̀ nínú awo, nítorí gbọ́dọ̀ ṣe pọ̀, o gbọ́dọ̀ dálẹ̀ mi, tó bá gbọ́ pé kó fẹ́ pa mi gbọ́dọ̀ sọ fún mi, tíjà bá dé láàrin mi àti ẹ gbọ́dọ̀ lo nǹkan burúkú fúnra wa, so many things like that. So a gbọ́dọ̀ gbàyàwó ara wa, obìnrin dẹ̀ máa ń tètè dájálẹ̀ láàrin awo, a gbọ́dọ̀ gbàyàwó ara wa, a gbọ́dọ̀ bá obìnrin tí wọ́n bá sùn mi ò gbọ́dọ̀ bá sùn. Òfin yẹn ti pọ̀, so òfin yẹn ló jẹ́ káwọn èèyàn sádànù gbà yẹn. So gbogbo táwọn òyìnbó dé, òyìnbó farabalẹ̀ wọ̀ wá lára ni, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lóyìnbó wọ̀ wá lára, wọ́n creeping ni. Òyìnbó ò gbọ́wọ́ jà wá fún wa yín ẹ̀rọ bẹ́ẹ̀ o, àárín ara wa la ti ń bára wa jà. There was so much war going on within the Yorùbá sàkàngbà yẹn. Ìjà ti pọ̀ jù, kò sí rẹ̀ pọ̀. We didn't agree on anything. We fought too much, bitter fight. So ó easy fáwọn èèyàn wa láti pe òyìnbó pé wo máa bọ̀ wá bá mi ṣẹ́gun àwọn ẹ̀gbọ́n àtàbúrò mi jàre, mo fẹ́ okay ẹ wo situation pa fẹ́ jọba. So in other places kì í ṣe pé àwọn ìjà inú máa ṣẹlẹ̀ láwọn other places, but àwa gangan làyàn fẹ́ Olódùmarè, àwa ń ba Olódùmarè nínú jẹ́. Tó o bá fẹ́ check nǹkan tí mo sọ fún ẹ, ìwọ lọ belong sáwùjọ ọmọ Yorùbá kan, kó o kàn wà ń bẹ̀ for bóyá bí 1-2 months. Bàtà tó bá gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ lẹ́yìn ẹ, tó bá gbọ́ nǹkan tó ń sọ lẹ́yìn ẹ lásán wàá fẹ́ ya wèrè pé èmi náà, so díẹ̀ crack yẹn ń dé, ìjà ń dé láàrin ara wa, àbára wa ṣe. Olójẹ́ kó easy fáwọn òyìnbó láti mú wa. Wọ́n ní àìrìn pọ̀ ní jọmẹjọ ń yà, bọ́ká bá ṣáájú tí sèbé tẹ̀lé tágbàdú tẹ̀lé, tẹ́rẹ̀ ń wọ́bọ̀ lẹ́yìn kẹrẹrẹ, ẹ tó máa mú wa try o, I'm telling you. So ohun tó ṣẹlẹ̀ gangan nìyẹn, àwọn èèyàn wọn ò bára wọn ṣe, olófi easy láti mú wa. Bó ṣe wù kó gbóhùn fẹ̀ tó, tí ò bá sí love, táwọn tó súnmọ́ ẹ ò love ẹ, ẹnìkan ò lè dá ṣe ilé ayé, so ó máa easy. So when the Christians came, the Christian offered us so much love. You understand? They offered us so much love. The Christians. Don't worry. God is love. Love is God. Jesus loves you unconditionally. In fact, he has died for your sin long time ago. You don't even have to stress. In fact, just be committing any sin you want to commit. He will continue to his blood will continue to cleanse your sin. Love killing. So before you know, people continue to subscribe. You understand? And they continue to propagate. And they came with class. Back then, to bá belong to Christian society, tó jẹ́ pé you go to you have a school, you can go to school, you have empowerment program, blah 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 blah. So àwọn èèyàn kan máa díjú to the fact that they are looting us blind. They are taking our people off on a slave ship. No, that doesn't matter. As long as nothing tọ́jú kábíyèsí is okay. Àwọn ìjòyè they are okay, they are doing well for them. Àwọn ọmọ ọmọ America, So gbogbo àwọn kìíní yẹn
ló jẹ́ kí àwọn people yẹn kó easy fún wọn láti get wa, you understand. So kò ń ṣe pé bóyá agbára náà ní jù wá lọ, wọn lágbára jù wá lọ up to today ṣé wọn lágbára tó wá tá a bá ń sọ̀rọ̀ agbára ni, wọn lágbára tó wà. Look at how hard they tried and we are still standing till today. That's the testament to how blessed we are as a people, you know. So moving forward, what other question ló tún wà ńbẹ̀ yẹn náà? I'm taking questions now because I'm going to be ending the live anytime soon. If you are following me, you should receive my notifications. So I'm checking for questions that I might have missed. Oh, okay. How could I? Never gone extinct. Is still valid till today. Tabak fúnra wá sí ó máa down. Tá bá fẹ́ kó ṣe ló máa ṣe. You know. Wà tán fi ń pe ẹyẹ. Tá bá pè mí tá wá sí ẹyẹ á máa dún, ẹyẹ máa sọ̀kalẹ̀ á máa dún. Oríṣiríṣi ló ń fẹ́. What are the requirements to join Ogboni? Well, it depends on the lady you're dealing with. For my own lady, you have to be gainfully employed. I have to be sure you are employed. I have to be sure you are ready to serve, because it's not just joining Ogboni. Are you ready to serve? Yeah, for private discussions, you can follow me and then we talk from there. Why have Ogboni been deemed bad after introduction of other religion? Yeah, educated. N tó ṣẹlẹ̀ gangan ni pé nígbà táwọn wèrè yẹn dé, Ogboni ló resist wọn. You know, in fact, story why about that, I've said it before, there's a dark story that they've been trying to bury for so long, but I'm not interested in digging that up. But they annihilated the Ogbonis. Ogboni were the law then now. I made a video about that, it's on my page. Ogboni were law. I want to gun the law. I want to gun the law. I want to fin. I want to dilumu. Nothing happens without them. And that is the system they still run in Egba today, because Egba was independent. Egba was a country on its own. Abeokuta was a country on its own, the Egba people. You understand? So, you know, they had to suppress the Ogboni at all costs. There is a history to that. If you dig, you see it. There's a history to that. The way they tried to suppress them in different parts of Yoruba land. One annihilate, one gone. Yeah, up to now, you know, everything is now directly hooked to the federal government, educated. Or one federal government, you understand? So that is why we need representatives. We have to get to where this power is. It's not just about Kenya come out online. We need representatives. We need people who go to represent us for there. You understand? We go protect our culture. We need people there. You know, that's why they came up with all this story of one Jenya, one Panya, one Chigba. You know, they generalized it. It was wrong. You know. So for the person asking me if they have to serve, of course you have to serve. You know, most people just want to join Ogboni for whatever sakes I don't even understand. It doesn't work with me. What I want, my dream for Ogboni, my aspirations for Ogboni is to see my people actually understanding the concept of Ogboni, the true concept of Ogboni. Because we have what we call the real concept, and then we have the illusion that people have created. We have the, you know, the bad publicity people have done. You know, what the man saw, until we are ready to be individually Ogboni, we cannot be collectively Ogboni. You understand? So if we can't be individually Ogboni, it's going to be difficult for us to be collectively Ogboni. You know, and the individuality part is the part where you understand that this thing you're doing, you have to serve. And you have to serve. You have to serve in that capacity, and that is what's going to help Ogboni. You understand? So this person that is saying, oh, it's wrong, they hate human flesh. Human flesh. Kò sí ọ̀rọ̀ kankan tán ṣe l'Ogboni tí ò yé mi. Nǹkan tí ò bá yé mi ò kí ń sọ. Kò sí ọ̀rọ̀ tán ṣe l'Ogboni tí ò yé mi. Ó yé mi yékéyéké. Ọ̀rọ̀ tí ọba ń ṣe lolúwo ń ṣe. Ọ̀rọ̀ tó bá ń ṣe tó fi ń di ọba. Ọ̀rọ̀ yẹn lolúwo ń ṣe. Kò síbi tán ti ń jẹ́ èèyàn. Say I said that to you. Kò síbi tán ti ń jẹ́ èèyàn, gbogbo yẹn irọ́ ni. Tán bá jẹ́ pé nílùú kan wọ́n fẹ́ fìyàn ṣe tutù, wọ́n fẹ́ fọba wọn ṣe tutù ìlú. That is up to them. Ntí ìlú wọn béèrè nìyẹn. But pé wọ́n ń jẹ́ èèyàn yẹn, that is a lie. If you join Ogboni, you can relocate to other country now. People come from diaspora to join, and when they join, they go back to their base, and then they continue to serve from there. All they do is, in fact, Elomi mani ladies, tabani ladies ibi tí ẹnìyẹn wà, ó lè join there now. Ó lè join there. You know?
ó lè join bẹ́ẹ̀ á dẹ̀ máa serve bẹ́ẹ̀ kò sí tó lé ògbóni ò nira tó àwọn èèyàn kan dára wọn láàmú ni it's something we must do, it's a must. You hear me say must, it's a must. Bóyá ṣe ń ṣe pé dandan ká tẹ̀fá dandan ní kó ṣògbó ní má jẹ́ ń parọ́ fún ẹ tí wọn bá parí ètùtù yẹn ìwé náà pé dandan ní kó ṣe wà á mọ̀ pé ó yẹ kí n ti ṣe kíní ti pẹ́ o. You understand? So it's very important. Kì í ṣe pé I'm not advertising Ogboni, I'm just opening our eyes to see what is right. That is it, you know. So you can relocate, you can function from wherever you are. Nobody is going to hold you, nothing is going to hold you down. As a matter of fact, I'm working on having a kind of Zoom presence. So if people from my lady, if they travel abroad, we can have Tabang Bosse, we can have a Zoom meeting, Mark Bosse, and they can do their meeting from there. Because nothing stops us from doing that. We can broadcast our services. Nothing stops us. The fact that we've been keeping quiet for so long, that can that's why they continue to. But lórí èṣù is not Satan. Ṣé mọ̀ pé oríṣiríṣi náà dìlé èṣù lórí. Gbogbo àtà sọ̀rọ̀ ọ̀sìn tí gbogbo abẹ́rẹ́ sí ń pariwo pé èṣù is not Satan ànígbà. Ṣé mọ̀ ti change ẹ̀? Kó lódùmarè kó bá mi bless gbogbo àwọn tán front fún èṣù is not Satan. So tá bá dákẹ́ wọ́n á máa di nǹkan tí ìṣe ti wá lé wa lórí ni. Wọ́n tá bá dákẹ́ tara wọn bá wọn dákẹ́. Èèyàn gbọ́dọ̀ fọhùn. So as a Benenua, of course, Benenua can join Ogbo. I have people there na mo láwọn máa wo láti Benin tán pọ̀. Wọ́n yapa. Àwọn máa wo mi wà ń bẹ̀ now. And there is Ogboni in Benin too as well. Yeah, mo láwọn tó ní lady in Benin Republic dáadáa. So kò síbi tó wà. Ogboni does not affect your personal religion. No, it doesn't. Whatever religion you're doing, you can continue to do your religion now. Àwọn religion yẹn àwọn náà làwọn ò bá wa ṣe. Ogboni Ọlọ́run ò bá wọn ṣe. Ogboni is an individual thing. Kò ní dandan kọ́ ni pé kó máa kọ́ta gbè kiri, dandan kọ́ ni kó máa pariwo.